àṣeṣe túnṣe àṣeṣe túnṣe bó o ti ṣe yìí tán kó tún ṣe míì sí. àṣeṣe túnṣe àjíkẹ́ àṣeṣe túnṣe ọlámídé àṣeṣe túnṣe bó o ti ṣe yìí tán kó tún ṣe míì sí. àṣeṣe túnṣe ọlámídé àjíkẹ́ olùṣe ìyẹ̀fín ṣọjọ́ bí lónìí. inú ilé ló bá wà ní owó òde, èyìnkùlé ló bá wà ní owó ọ̀kọ̀ọ̀kan lé. ìyẹ̀wù ló bá wà ní owó ọ̀dẹ̀dẹ̀. òní ní ṣọjọ́ bí rẹ gangan lolúṣẹ̀yẹ lásbọ̀n ṣe ní kí n mọ̀ bọ̀ ní gbàǹgede kí n wá mọ́ kí ọ̀pọ̀ ọdún. àzèyíṣà mọ́dún àzèyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe ọdún dùnú ọdún ire torí bọ́dún bá dé èrègbọ́n ẹ má wọ òdùdú wáyé. wọ́n ṣe tọdún ọdún èyí tó ń wù ní àjọ péjú ṣe tẹ̀mí ìtòwó tọ ọmọ àìkú tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ ni. àjíkẹ́ òmọ̀mọ̀ kú ọdún òkú yèdúró ọlámídé olùṣeyẹ ṣe bọ́dọ̀ ọdún ní sápá wíwé. àjíkẹ́ olùṣeyẹ ọlámídé ṣó gbàgbé pé lógún ní láńzó ànílọ́gbọ̀n nìkan ṣo nílé ayé. ó ti wá ṣe tọdún ọdún èyí tó ń wù ní àjọ péjú ṣe tẹ̀mí ìtòwó ọmọ àìkú tí ń ṣe bálẹ̀ ọ̀rọ̀ ni. àṣọdúnmọ́dún làwọn àṣọdúnmọ́dún àṣoṣùmọ́ṣù àṣoṣùmọ́ṣù làwọn àṣoṣùmọ́ṣù. ó ṣe tọdún ọdún èyí tán wàá ṣe tẹ̀mí lọ́lọ́ọ̀lọ́wọ́ ọba. àjíkẹ́ olùṣeyẹ ọlámídé ṣe kí n mọ̀ bá ọ̀rẹ́ lẹ́wọ̀n bàbá tó bí ọlọ́mọ gangan ni. torí lásbọ̀n ní kí n mọ̀ ṣaláì délé àwọn bàbá rẹ̀ gangan. ṣé kí n mọ̀ lọ ṣé mọ̀ lọ ṣòsì nǹkan kan ṣé mọ̀ lọ ṣòsì nǹkan kan. àjíkẹ́ ọmọ gbọ́ra ọmọ gbọ́ra lásàkọ́ ọmọ afọkùn bàrà adẹ́rù ìbàràpá nílùú àkúnìyàn níbi wọ́n ti ń pẹnu mẹ́nu. ìwọ lọmọ olúrin apẹ ìnà ìwọ lọmọ olúgbàgbé ọmọ olúgbó sákì ni wọ́n kí bàbá tó bí n lọ́mọ ìpàkó mòdì ọmọ olóye nísàlẹ̀ pẹ̀mbó ọmọ tolúwa nílẹ̀ ayé àtàwọn tó tẹ̀ ẹ̀dó sínú rẹ̀ gangan ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun ó fìdí rẹ̀ sọlẹ̀ lórí omi tí ń ṣàn. àjíkẹ́ olùṣeyẹ ọlámídé mọ́ gbóríkẹ́ wọn bàbá tó bí ọlọ́mọ. ìlú èjìrẹ́ níṣẹ́ láwọn bàbá ẹ̀yìn gangan níbi èjìrẹ́ gbé wọ́pọ̀ ní òbẹ́lẹ́pọ̀ rẹ̀ ìlú làzà níbi èlùbọ́ iṣu tí wọ́pọ̀ níṣẹ́lẹ̀ bàbá ẹ̀yìn ọmọ pábílà ogójì ẹlẹ́ṣọ̀ àrígidì ilẹ̀ṣọ́ òdélé tílé kún òdélé tẹrù ọmọ tákò kátó kíyà ẹ̀ gangan ó gbàdọ̀ balẹ̀ máma ìbábíǹbayọ̀ ni wọ́n kí bàbá tó bí i lọ́mọ. ní gbọ́ra nílùú èjìrẹ́ ẹ̀dúgbàlájẹ́ orí igi ibi wọ́n ti ń fi ìlàsà jọkà nílé bàbá yín gangan. jíjẹ ń bẹ nílé àwọn bàbá rẹ̀ mímú ń bẹ nílé àwọn bàbá rẹ̀ òbẹ́lẹ́pọ̀ rẹ̀ ni wọ́n kí wọn. ọmọ gbọ́ra ìlọ́mọ sẹ́yìn oró ọmọ abẹ dímọ̀ ọkọ ọmọ dùgbẹ̀ lóhun oró nílé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. ìwọ lọmọ káfọ̀ pa wá káfà jẹ́ wa kásọ̀ pánù káàsà jẹ́nu káfọ̀ gèdè ọwọ́ wa pọ̀ délé àwọn bàbá tó bí ọlọ́mọ. àṣeyíṣà mọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe lọ́hùn bá. happy birthday to you ọlámídé olùṣeyẹ àjíkẹ́. happy birthday to you àjíkẹ́ tí ń ṣọjọ́ òbí lò ní kórí jẹ́ òpẹ́. lásbọ̀n olùṣeyẹ ní kí ọ dáadáa ó pé gba ọdún kan ni.